Praise God. Eke hallelujah. Ẹ̀yin Olúwa ní ògo. Ògo fún Ọlọ́run. Mo kí àwọn ọmọ Ọlọ́run alààyè wípé a kú ọjọ́ tòní. Àlàáfíà Ọlọ́run kò ní fi èmi àti rẹ sílẹ̀ ní orúkọ Jésù. Orúkọ tèmi ni Ajínrere James Adeniyi. Tí gbogbo ènìyàn mọ̀ sí kíni kí n ṣe Ọlọ́run 1930. Mo kí wa pé a kú ọjọ́ tòní. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé o. A tún rí oore ọ̀fẹ́ gbà lónìí láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Olúwa rán mi sí ọ. Kò dẹ̀ sí gbogbo ènìyàn ló rán mi sí o. Kì í ṣe ọkùnrin ló rán mi sí. Kì dẹ̀ tún ṣe gbogbo obìnrin. Ṣùgbọ́n ó rán mi sí àwọn obìnrin tí ń wojú Olúwa fún èso iná àti fún ọmọ ológo. Nítorí náà, ìwọ tí o bá rí wọ́n rán ìwò, ò bá àjọkùnrin, ò bá àjọbìnrin, ṣùgbọ́n tó ní èèyàn kan pàtó nínú ẹbí àbí ọ̀rẹ́ àbí ojúlùmọ̀ àbí alábàágbé tó ń wojú Ọlọ́run, tí ó sì ní ìgbàgbọ́ nínú ìpè bàbá mi Joseph Ayọ̀délé Babalọ́lá, tí ó ní ìgbàgbọ́ nínú ìpè Easy Yoke Gospel Ministry aka Salvation is Free Ọlọ́run 1930 movement, tí ó gbàgbọ́ nínú Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tí ó gbàgbọ́ nínú Kristi tó kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Mo fẹ́ kí ó farabalẹ̀ ka sáàmù yìí sínú omi. Wàá fi wẹ̀, wàá sì tún máa mú. Ọlọ́run tí ó dá náà lóhùn ní Ṣílò, ó dá mi lójú pé ó ṣe tán láti dá ọ lóhùn. Má fojú bíntí wọ́n rán yìí, má fojú kéré wọ́n rán yìí. Ka sáàmù yìí sínú omi. Ìdánilójú wà pé ọ̀nà àrà ni Ọlọ́run máa gbà ṣògo nínú ayé ìwọ ọmọbìnrin tí ò ń gbọ́ mi. Sáàmù náà nìwọ̀nyí o. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. A ó ka sáàmù yìí sínú omi mímu àti ìta máa fi wẹ̀. Tí ọ̀rọ̀ yóò bá yí ọ dáadáa, ó lè pè wá sórí 080 60 72 70 91 080 60 72 70 91. Àwọn sáàmù náà ni wọ̀nyí. Sáàmù fún àwọn tí ń wojú Olúwa, àwọn tí wọ́n ń wá ọmọ láti ọ̀dọ̀ Ọlọ́run. Psalm 128. Psalm 128. Psalm 19. Láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn la máa kà ó. Psalm 19. Psalm 128. Psalm 127. Psalm 16. Psalm 123. Fún àwọn obìnrin tí à ń wojú Ọlọ́run fún ọmọ, òun ni wọ́n ní kí n fún ní sáàmù yìí. Ẹ kà sí omi, ẹ fi wẹ̀, ẹ máa mú, ẹ má jẹ́ ó tán lọ́wọ́ yín. Pàápàá jùlọ ní kété tí ẹ bá parí nǹkan oṣù, tí ẹ bá ti ka ọjọ́ méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, àbí kó tẹ̀ jẹ́ ọjọ́ márùn-ún ní ìwọ ti kà síwájú, tó ṣẹ̀ṣẹ̀ tán àti súnmọ́ baálé rẹ, bẹ̀rẹ̀ sí ní ka sáàmù yìí sínú omi kó máa fi wẹ̀ kó sì máa mú.
sáàmù náà ní lẹ́ẹ̀kan sí psalm 128 láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn, psalm 19 láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn, psalm 127 láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn, psalm 16 láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn, psalm 123 láti ẹsẹ̀ kínní dé ìgbẹ̀yìn. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ìpè Joseph Ayọ̀délé Babalọ́lá àti Ọlọ́run mi kí ni kí n ṣe yóò gbọ̀nà àrà bú jáde nínú ayé rẹ ní orúkọ Jésù. Ọdún yóò ní fùọ́rù, ó gbé ọmọjó lórúkọ ti Baba àti ń tọmọ àti ń tẹ̀mí mọ́, Jésù Olúwa wa. Àmín. Kò jù bẹ́ẹ̀ lọ bá a ṣe ti fi rán mi nìyẹn. Jésù Olúwa wa. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ẹ ṣé púpọ̀.